o le ma se kini ituma jiraba ba ni la ba sa won recommend ye o igba nto ha sa wa o le ma ni to o si le ni ama la ba sa ko ko se bi gba ta wa na pe ko se nkankan gbogbo nti e ri ta won afa to ni be yan ba le han aya qur'an ni ka ti won wu ma ni to infin ha pe ni koda yi won na be yan ba le se kini bo ba le pati ko dun ni mai ta nabi nse omoran wa popo ame wa ri ti gbogbo afa afa sunna ko po dari on le ita wa ndawo le yo bayi toro le yo ba le ni awi nbo won ti kan ha aya qurani ti o ni lanchi ni eh ha ama wa ha kene kan abi memo ye bun loju awon afa sunna eyi un ki won wi o kode yi ti won ni lato de ibn abbas pe ibn abbas ni won le han kini fun yan bi han tu ki won fo enu aya qurani nikan so ibn abbas si wi ogoro awon sahaba yoku ti won lawon ori be nko wo te lawon yin abi ibn abbas we bo abi bi ebe na bazi tun da nabi olohun mi le ya nabi sallallahu alaihi wasallam ngo ba ti ba fe nu o ma nabi adama mu rupe bo je marara o ma pa won to te la nabi logun badiru melo ni won won le logorun meta eyun na tun di nkan mi ama bi o ti wole to wa a wa tun so ti ran 13 di ah ogun la won lo o iwo wa nwowo tiro ran 13 awon to logun ni won wa ni o ni osise se ri pe common sense gan ye ko ko so fun wa pe ki lo jora won nu tan fi nwe ra lo bo tin temi fe lo nbe yen ni pe a mo fun ojo gorun meta lo ibn abbas ni ka ba je wa wi nkan awon gorun meta yo gun ko radiyallahu ta'ala anhu but ni kukuru on ni pe e ta won alfa se lalaye ni ati so pe ni eyi to daju fomo muslimi oni otela nabi sallallahu alaihi wasallam le nti o ne ruju awon afa ati won wi na baba se pa awon afa ati wi ku wi na wo ne ko ti won masjidu muawiya bin abi sufyan o ama won afa ati e wi ku erinu alqur'ani ati sunna arinu won ti won ni baba ma lori aya qur'ani nikan a eyun la kini mo pe la o le mani isu lọ́dọ̀ ọlọ́run ó sì lé ní àmì ìtọ́ kankan nu ò wí òun lè tá wà ń dánwò pé abákan wa hàn tán àbí gàárì rẹ kò sí ọ̀dọ̀ àfọ̀n súnà kan tẹ́ ti gbọ́ pé gàárì àbí ẹ tún lọ jó kinní kan àwọn òwì débẹ̀ o àwa là ń fi hàn kún o tọ́ ninu iranti osuma oro sihru tanwi oni pe emi wo sun nile yoruba to poro ile yoruba le wi adawo ti osele si opolopo ile kiwule yoruba on ni pe a gbagbo ye aba si gbo ye kini nje kiwu kini ye se lodo awon alfa wa ti won dale kiwule nikan nbe lodo awa ta mo ma lo le kiwu na ke la wa na mo ma lo le kiwu si mọ̀nà ti pé nígbà tí mina wà kékeré ṣe kọmọrùdé mo sì kéré nísìnyí náà àwọn àgbàlagbà wọn jòkó yìí o àmọ́ nígbà tí mo tún kéré jù báyìí lọ ní wí o tí wọ́n ṣẹ̀ ní kí n máa lọ lé kéwú ní mọ́ṣídìí èmi àti kọ́sìn mi kan ìgbà kan náà wọ́n fi wá sí lé kéwú àmọ́ ọ̀tọ̀ nílé kéwú tó ń lọ nígbà tí ó fi di bí ọdún kan experience personal experience tèmi ní sọ fún yín o nígbà tí ó ti di bí ọdún kan kọ́sìmì yìí ti ní tó exercise méjì ẹ̀tùmọ̀rọ̀ àwọn exercise wọn
pe eni ti o ja re o ba ta nkan bayi ni eni ti o ma re ba n tole bayi eni ti o ti ni to notebook meji won wa n bi emi lawon ke sa won bi ni o awon ara ile awon ara adugbo bi e se eyan o kon kankan ni lododo in gbodo paro ori bakan loju temi na pe iruki wo ni la o ti di pe bo se toro ko bo ni won tin pe ko si mi gbe dakun ba e kini jo ni to ba se dakun ore ni kan na tun nidi in tin ru en je pawoda e se e o kan jo bi erin ni tori pe agbodo o nidi ka tun se awa ti ani ti mama lo le kewu atawa tan dale kewu le o ye ka re define kini kewu e tin je kewu a value re e ti e se kewu ise o nse ti amuma kewu ohun lojo wa loju on lo fi dabi igba to pe ni afeni olodun ba sanu ti olodun ni ko won lo rule kewu ti won mojuto a kewu la wa ko yin e wa ko gun yan ama baba ni tara wa opolopo le kewu ogun ni won ko tori pe yin te mo ma lo be na yin te yin na nfenu tori na e wa je ki atapa kini atapa keji eje agba pe ni beyan ba makewu to ma de bi teyan ma de bi to lon ba yonda fun de eleyi un la nabi pe ni warathatul anbiya warathatu awon to gbogun anabi olorun o eri gbogbo eleyi ti awan ro pe ohun ni kewu yi won jogun e lodo awon anabi olorun gbogbo enu la fi wi gbogbo oru exercise book ti mo ni course mi ni gba won yi anabi o ni ru e ko si gberu e pa Abubakar Siddiq ama anabi ki alquran o tun me fun won o sa disi fun won gbogbo ara kewu ti won o biyan o ti ni loju opolopo nti a npe ni kewu loni be yan ba jade ko Nigeria yo ri pe nti nje kewu ni ru e ti ru awon Sheikh Omar Ujoko ti pe eda kan afẹ bin ni bere esin Dr. Sharafuddin wona ti wa bi re abi opolopo ti e mo won do wa bi na emi won la nsoro njo kan se mo kan gbele Hausa pupo jo si won gbe pupo won awa nsoro an fi oro le Yoruba ma le Hausa won wa ni ta ba wa ni ta ba wa no ni de ni Jos ta won wa Jos n ta won ti won ba di lenikan wa won to kan lekun eh awon bere pe sausa ni abi yo na mo ni kilode won ni tori pe o ba ti je pausa ni awon mo ko wa se kini o wa bere to ru loju npe sin ohun mo pe o mo yi pe a omo to lo ki u madina nti won kinu bebi o baba wa afi ki won wa bere pe ona mi tunu ta tin si gbo o omo to re ni o lo madina lo kewu abi ki won wa bere pe dakun elo won ta television madina nisin abeni je won ayin gbo lu gbo ana la fall victims of this won ma yin ta nlo ke abi yo ba gbe ara kan fa wa nan kan ga e ba nti won valu npa ke u saudi nu ama ke ni lo ke yi ti ba se eyin nisin wa awon baba yi ta won ri yin ni joko tinu wa ndun yi ari bayi tele eleyi ni ofe atunse nile Yoruba tori ile Yoruba le wi ile Yoruba need lati redefine kini nje kewu kisi la ma value pe yan lo le kewu to mo bo ko da bi o mo nkan mi bo be so o mu yi ma bo ama opolopo society wa nle Yoruba na a value mo yi afi nkan mi je sise kewu ta ti bo kewu ohun la nka kun
nga won ya wa kana muru mo ya ke she enu she ke mura nu mo ti gba be nikan ba ba se rin lo lawon adugbo kan lawon ibi kan ojun ti awon awon fe le ri be mo gba won ba ma ta won pe e wa fa ma ji ri pe yen ja pe e wa wa na ni ya yin lawon yen yin na ji ma ra kini turin pe e ma blame won in ta je won mo pe ise afanu ko la ori musu ese adie ewe kini kin gbe yan ba je babalawo oje ko si ma bi ohun in pe ko ma sawo ama ko ma bi ohun o face ni nwi o ama gbogbo nkan won yi o ti e wa ti buru olorun ma jo buru de be nlorin ta nwi amo ti buru lawon apa bi kan le yoruba nation te ba ngba announcement lori radio e ti fe bu ekun pe se turaso anabi nani ogun anabi nani sallallahu alaihi wasallam se ko maru won ma polo lori radio pe ijoba yi ni pade afa le kulega imamu adawu se inna lillahi wa inna ilaihi rajiun lori radio kilo ti afa lo ru arin be won on tire awa na ti society na ti torbe gogo ke uta nwi ma imamu maliki den be lodo e ni wa afin kan mi ni a n ka fun le yoruba pe oja afa eja pada eje so te ibn abbas fun yin ka fi mo kini nje kewu ki la won eyan value npa ma ibn abbas radiyallahu anhu oni ngba to n wa nkeke to n sese bere si kewu oun wa pe okan na awon ta won je iro ipe a o mi ki la wa awon agbalagba ti won dagba wa pe ki ato gbojuma nabi o meke ni ibn abbas atawon oro re be awon bi baba awon la awon bi awon umaru abubakri ogba awon ibn umaru ibn mas'ud ibn umaru abdullah ibn amri ibn abbas nkan kan awon kere ipe opolopo nkan ni anabi ti wi ka wo to gbon ti awon baba won yi awon ni won gbo ja tete ma to won lo ko to di pe won ku ni aye torugun gba won oba simo tawon yen ba need awon omo yi awa ni awa na ni oku ta le ma fun awon eyan oni eni ohun wi fun johun yi olowa wu ohun bayi bopolopo wa nu o ti wu eyan bi ma nko jira ki ni se wahala kan ni sin bi an lo haliko an lo kewu e alo wu ohun bayi pe iwo yi won ma bi woni kini won ma bi o Bakim na basi ni eyi won kaun lagara. Kona nbe nnu tan ke ibn Abbas wa ma lo do awon kibaru sahaba awon agba sahaba mi. Ti won ba ni won sun lowo ibn Abbas wa joko lenu ona won. Kona ko ni kan le ko de ko yo ji won. Awon ni ba wa ji won wa na ah. Iwo eje anabi sallallahu alaihi wasallam lo wa do na pe imalohun wa wa. Imalohun wa wa. Olorun wa jogun ma na fun ibn Abbas. Ibn Abbas na ni pada wa nso ni gbeyin aye re ngba to dagba kan olore ehun jo si yi o wa ri ehun jo kan tawon eyan ko jo bayi to hun se fatuwa fa awon eyan pe se fe mo ta nabi bi npa nkan bayi emi gbo olodo baba bayi kun o to ku se fe mo idajo nkan bayi mo gbo olodo awon sahabi anabi kun o to lo olowa nso fa awon eyan pe kana hadha alfata aqala minni kana hadha alfata aqala minni ori omo yi peju to nlo ohun lo wa narrate nto sele laarin won pe njo to bere si ma wa mo yi ki o kesi ni o awo ka kun opolopo wa na value mo yi nti nwinu igbe oto nibe awa nwo pe se agan ajo ko a ma so oro lo na ni lo ka kun babara ba won olohun wa ri pe kana hadhal fata aqala minni era kun challenge nla nla ni o ko sinu ogun anabi mo tun repeat e a ma reason to gbawo ni gbogbo nkan won yi ko sinu koda ni jilu akoko awon tabi ni won ekewu kewu ta wa nke kewu ba fe gbo nkan o ba fe zekin awon ti ko yi won oto e ma wa je oje ko ni o wa je ojulowo nta wa ka fun yan ba pe yan lafa nisin abi won ma reji ru nkan be bi omo kewu na ba nkewu abi ko ma ru nkan ba hun bi o ba ti ma ko jo yin na loju ogun anabi sallallahu alaihi wasallam
وهو الإمام الشافعي العلم ما فيه قال حدثنا وما سوى ذاك وسواس الشياطين كل العلوم سوى القرآن مشغلة إلا الحديث وإلا الفقه في الدين إمام الشافعي كل العلوم قبوا ما سوى القرآن طبعا يضعون القرآن مشغلة ينوان تيوكا في كيف على إنجيجين إلا الحديث وإلا الفقه في الدين أبوما جروا الحديث تجروا في كيف باتي بسي iyan ni pe eleyi ni eja pada awa ta fe kewu awa ta fe ko awon yan na kewu eja revive heritage anabi sallallahu alaihi wasallam lai se bayi gbogbo run ta nwi yo tun ma takana tori pe ohun na la ma ro pe boya be yan ba kewu nto ye ko mo ni be nti nsin je kewu gidi ohun la pati olon ko ma sa sanu emi ateyin o ele ita wi na olon ko jo si wa lanfani aten to wi atawa ta gbo olon ko jo je balejo dada fun wa ko ma jo je balejo aburu fun wa hada wallahu a'lam wa sallallahu ala nabiyina muhammad wa alihi wa sahbihi buwa ayi ti ma seyi in to da ru jo nlo ni tin da le nlo ni opolo ko le ni ti se mi na ida mu ki lo bi aje yen gbe aje o ma gbe kilo ba pe a ti bi were ta ti gbadun so ri pe ta fe se kilo bi gbogbo e ti bi sisu yin na to ri pe ba ti e won ti so fun wa ni pe de pe a ti ko ni ke mo ni a ti ko la ma ni mo a de no si ni o le lati ko pe de ke re ti so a du ko no ni kan kan ti yo gba lowo mi sinu ni ti o ti o mo ri bi no lo nígbà tó di pé wọ́n bẹ̀rẹ̀ láti ẹgbẹ́ mẹ́jà ológo kẹjọ láyè kẹmú ọgà kẹjọ láyè kẹmú kíní kẹkẹ sí láyè àjẹnú tó wá di pé òun ti àtúrántì kó bí àyẹ ló ti yé mo ti kó lọ́rọ̀ amúmọ́ ọdún kárí mọ́lẹ̀ láyè èèyàn ló kù tí wọ́n gbà nísìnyí èèyàn ló kù tí wọ́n gbà nísìnyí náà lóbi wá pọ̀ káàkiri pé à ń dìyàn gbé àdúgbò kan ṣe ọ̀dà ọ̀pọ̀ dágbò yìí ní ìlú báyìí ó mọ́ kọjá ń bẹ̀ ó tó bá ti kọjá gbó báyìí mọ́ wulẹ̀ kọjá ń bẹ̀ mọ́ ni lára àwọn ilẹ̀ ìlú báyìí náà àwọn àṣìkò ọ̀pẹ tó lè kọjá lu yìí náà ẹ̀fọ́ ní ìlú báyìí wọ́n sáyẹ mọ́tò àwọn fẹ́ mọ́tò wọ́n sáyẹ ládàjọ́ wọ́n ti sáládà ẹ̀jẹ̀ ni wọ́n fẹ́ lu kí ni gbogbo yẹ ìdá yìí náà ni wọ́n ti pè alákìísí kan torí pé ìdínà nìkan yìí jẹ́ wọ́n fìtínà yìí gbóòlà àti níwá fọ́ọ̀lù sínú fìtínà yìí ara tí ò já tí ò ní já fọ́ọ̀lù síbẹ̀ ní káwọn ọdún sára àwọn ìdánilẹ́kọ̀ọ́ tó jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ súnà táwọn bóòlù gbogbo ọ̀rọ̀ tí ó máa sí wa ara rẹ̀ náà ni pé káwọn ní máa àwọn akáwọ̀ àwọn àkùrọ̀ ti nàìjà wíyà àwọn àbíkèrè tí ó bá ti súnà ọ̀sùn tó ìtàwọn méjì àdìgbò ní tààsì tàbọ̀wà ní mọ́tò ní tààsì mọ́ láti gbà fún ẹ̀rọ̀lákì ìgbẹ́rẹ́ sọ náà tó gbà tó kéjì bí báyìí táwa ń dáàbò ní ìgbà táwọn kò ní ìlú sùn mọ́ láti ẹbí méjì yà ní ìgbà kí ni ojú kí ni kí ni gílọ́fẹ́ sí fún wa fi lọ́wọ́ ní ọ̀sọ̀ wa ní àdúgbò ẹ̀dúgbẹ́ kan yìí kì í sí ẹ̀lùmí mutaasi n bɛ saba bɛ tura a tura taasi n bɛ saba olu bɛ sɔn mutaasi n bɛ saba la ka sɛbi gbafa mutaasi n bɛ waati sɔrɔ bi kala ni kuma mutaara bɛ taa wuli a bɛ se ka wuli a bɛ sukoro kan ye a bɛ a bila yi ti di kan ye a ti di bɛn na ka se kala o se den yɛrɛ ye kala la ko ko an tɔgɔ yi ara mɔ den yɛrɛ yi la ko o yi su wɛnɛ bi di kuma ti yi n yɛrɛ wula n yɛrɛ bi kuma ti yi n sɔ. Gbogbo àtàwọn ìpè ẹ̀yà ọ̀gá lẹ́yìn ìgbà. Ẹni tó bá jẹ́ mùsùlùmí kó sì gba ọmọ ọba rẹ̀ pọ̀. Lẹ́kṣọ̀ àgbọ̀lé mi ó wà Haile Kọ́chì fún ẹni tó bá ma ẹnu wò. Observation yìí ni pé bàbá wo àwa mùsùlùmí. For example, that in Hebrew 80,
wa si be o pelu ama apa dan ta se mo respect mo nu mo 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 ta pe so yi pe mo ko fiti ama ta ti mo so ta ko wa so community pe mi pe ile ta ni o sun spi ti pe ni mo ti bi mo pe mo si ti da àwọn oríṣiríṣi nǹkan tẹ sọ léèrè ohun tẹ jáde nígbẹ for example ìyá kan ń bẹ tá a ní nígbà yẹn ìyá yẹn tí for example ajá bá gé èèyàn rẹ yóò ní ẹ má pariwo ẹ má pariwo ẹ má pariwo yóò sì mú ọbẹ yóò tọ epo pupa sí yóò pe nǹkan kan yóò sì turn black yóò wá fi. Òní kò fi ló fi lẹ̀ ìgbàtàbà fi níjọ́ méjì ó ti bẹ̀. Ìsẹ́ntì tó rí bá ń fọ́ yẹn sí wọ́n gbára orí yẹn mú wọ́n pè nǹkan sí orí yóò sì rẹ̀. Àbákejì bá tá yẹn sí wọ́n pè nǹkan sí yóò sì lọ. Tọ́ irú àwọn tó ti ṣe irú nǹkan báyìí kí ni a fẹ́ sọ nípa torí pé wọ́n ṣe láti ṣe ìláì. So kí ni ìdájọ́? Ẹ ṣeun. Ọlọ́run ọ̀sán ilẹ̀ sára. Gbogbo àwa ta ti wá kọ̀ béèrè a mọ̀ mo lọ́kọ̀ọ̀kan títí a wà pẹ̀lú ara wa títí aago kan torí ìrùn àìlà. Ilé ìtọ́ lọ́n bá ní ká rí gbogbo ẹ̀ náà dáhùn. Torí àwọn ìbéèrè yóò padà wọnú ara wọn náà. Lórí ìbéèrè tàwọn bàbá ọlọ́run ọ̀sán ilẹ̀ sára dáadáa. Ẹ̀rí arábí tí ìsìláàmù dá sí púpọ̀ òun ni pé àlìsìláàmù yẹn ju bù máa kọ̀bọ̀lá o. Gbogbo ohun téèyàn bá ṣe tí ó mọ̀ pé kò dá. Níjọ́ tó bá mọ̀ tó bá ti lè túbá olúwo níbi pé àtúnbọ̀ tọ́jú ètò ṣe sẹ́yìn o. Àfi tí ò bá túbá náà délẹ̀ ìyẹn ni àwọn àgbàlagbà ńlẹ̀ yóò bá pè ní túbá gúnnugún. Àmọ́ bí ìyẹn bá túbá tọkàntọkàn ìtumọ̀ túbá sì ni pé ẹni débẹ̀ mọ́ pẹ̀lú ògbó ọlọ́run gbogbo eléyìí tí ọba àti ilé kọ́nà bó ṣe ṣíríkù tọ́ba ti lè ṣe tó sì túbá tí ó sì padà síbẹ̀ mọ́ pẹ̀lú ògbó ọlọ́run ọlọ́run ó forí jìn torí náà ẹfọkànbalẹ̀ ẹ̀yin ni àbí gbogbo ẹlòmíì ni tọ́ba ti fọ́ọ̀lù sínú irú nǹkan báyìí ọlọ́run ọba àforíjìn rẹ̀ ó gbòòrò ọlọ́run fọ́mọ́ sá àforíjìn gbogbo wa. Ẹ̀rí tẹ́ tí wọ́n á fi kúnnù béèrè yín tó yẹ ká yanjú rẹ̀ òun ni pé àwọn ẹni yìí ebi wọ́n fi sàánú àwọn èèyàn ni wọ́n fi ṣe dáadáa fáwọn èèyàn ni èèyàn gbọ́dọ̀ sàánú àwọn èèyàn kókó bá rẹ̀ àbí àní kéèyàn ó pè nǹkan míì lẹ́yìn ọlọ́run sẹ́ olúwa lóun ọ̀gbà. Gbogbo ohun téèyàn bá fi sàánú ọmọ èèyàn kọ́mọ̀jẹ́ ọjẹ́ pé ń tóun èkó bá rẹ̀ lọ́dọ̀ ọlọ́run ni àkọ́kọ́ tí mo fẹ́ kí ẹjẹ́ kádà fún ká dì mọ́wọ́ nù. Ẹ̀kejì wá ni pé ara àsìgbọ́ tí ọ̀pọ̀ ńlẹ̀ Yorùbá tí ò jẹ́ ká tètè mọ implication ọ̀rọ̀ ẹ̀bọ ìdán oògùn tọ́lọ́run ọ̀faramọ́ yìí oníkékeré ṣe gbogbo ohun tí ọba ṣiṣẹ́ náà lóòótọ́ kì í ṣe gbogbo ohun tó bá ṣe kí ni tó bá ṣiṣẹ́ òun lóòótọ́ bí bẹ́ẹ̀ kọ́ kí là ń pé babaláwo ó ń ṣe babaláwo sí kí ni ìyàtọ̀ láàrin pé babaláwo nìkan báyìí ó ṣe ó sì ṣe tá a pé ojú ọ̀nà lọ́wọ́ àwọn ń gbòòjì ní yóò ṣe tó sì ṣe òun láti wí fún yín ni olúwa tó dá èèyàn tó dá àlìjànú ọ láwọn agbára kan tó fáwọn àlìjànú tí ò fáwà wọ́n lè lu àlìjànú wọn ò fi ṣe ń tágbára ọmọ ànábì ádámọ̀ ọ̀ká ṣẹ́rọ́ wá ṣé wọn mẹ́jọ wá tàn wá yín fún yín níta kékeré kan nísìn ànábì wa muhammad sallallahu alaihi wasallam ànábì ní káyé tó parẹ́ ọkùnrin kan bẹ tí ó dìde tá à ń pè ní kíni adajal dajal ọ̀ dààmú ayé yóò fìtínà yí má ní àwọn èèyàn bàbá inú ta ànábì ní dajal ó ṣe ń bẹ nú àdídà ànábì bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam dàjálù ó ní ọ̀dà sẹ́gbà mi gbọ́ ti ń bá ní kójú ọmọ rọ̀ nísìnyí òjò ó sì máa rọ̀
oya ojo da yo si da kodan benu re pe ni enikan jade nu awon ti o ku laye ngba na pe gbogbo nto nse yi o ku ro ni o adabi ti kilo fun wa pe o wa yo wa dele ti nsoro yi na tohun ba pa tohun to ji nko abi o tan awon ni o to be yo se pa ngo ba sun ya yo tun lo o le je bi ru dan eleketa ta wi ni o le fi nkan kan le la kara re okan kara re o tutu ko se bi igba to ku ko to ji tori pe nbe nu eri to fese rin le pe nikan ni lorun ko pada waye eni o ba ti ku annabi sallallahu alaihi wasallam sunu hadith abdullah bin jabir radiyallahu anhu abdullah bin jabir won pa baba re soju ogun Abdullah bin Jabir wa banu je Annabi sallallahu alaihi wasallam wan tunu pe abo ba man ti baba re npade lal kiyama pelu esan ati ko tolorun gbe si oni banu je pe baba re ku soju ona tolorun Annabi wa so fun Abdullah debi pe Olorun bi baba re Jabir pe ki lo tu ku to fe kin se fun leyin gbogbo nti mo ti se to ri ni ke ni ige ipe loju ona tolorun ni won po si oni Jabir wa ni ah Olorun kankan lo ku tohun fe ko fi kun fun hadith annabi ni o tin to ka pe beni eni ko sin tin je aku paida bi eni ke ku ni eni o ba ti ku odal kiyama oni Jabiru wa ni iwo Olorun in tohun to fe ohun ni pe pelu gbogbo tohun ri dakun johun o tun pada saye gbe ohun dide pada ki won o tun wa tun pa soju ona owo omo ke bi o ti do to ni Olorun wa ni illa hada afi munika ose ni kan to wo fun inu eto Olorun ni pe ni o ba ti ku laye e kan le yan waye kan na ni lo ko ni tun aye mi wa mo baba ipo Olorun o fun enikan ni o fun Jabiru inta nabi nwinu sallallahu alaihi wasallam tori na gen pada sori tan ti dajjal aba tun se wuruwuru o tun Olorun ji dide se mo pe ni lero ti wa pe ni ah o surrender won le ni wa nbe nu hadith annabi be o pe nu awon ti ma ni won rin le ni gbe yin aye ni o wa ni wallahi koda bi iye meji kan ba ku le mi me tele pe ni to tun se yi o fi ha pe wo gan ni dajalu ta annabi bi o ti gbe le yin na ko se olo ma sa je mi o ni ma ni ti won rin ni bi be da tori pe se ri n to gba esin je melomi lowo koda ko to n ti won se fokunrin yi ko to n ti won se fun won kan fi agbara seito nikan ni won fi fitine o si ya juwo oju sele oju tolorun le o tele tesu olorun ma soro ni re be o edakun olorun ko se imani ti o rin le fun wa bi oke abi joke lo tori na ileyin mo fe fi kun ke se gbogbo n ti enikan ba ni yo se o si se lo wa jo to o ka fun ye bi ti dajalu yi ka fi wo kolon ko ma sa samana ko ma ja so mo to ni bere bere pe je yan de ki nu leyin imam ko si jala ko ni ba kan na si je mo sara ni ba ko jala bi ko si yan de ki nu le eri inu awon kewu ta ma pe nu kewu la ti ri be ba wa ba won kewu ni e da kun kini tun me o ni jalabi toro pa awo ni laruba wa ni abi e wa lo bi e bi won cairo e bi won ni saudi e bi won raki omo laruba wo tun pe ki le npe be wallahi alazim awon omo jalabi nta wa npe jalabi aya wa na la mo be ode le laruba kan to ni adagun kini je jalabi won tun bi o ni pe gboro ti ri ama nte mi gboye temi re gboye npa jalabi na ni ta n kilo fun ra wa lataro o ni keyin o joko ko ma sese isegun lo ko afa abi but oluwo fe ka fo dodo kankan pa ma mo promise pe n wi le kan mo pada gbagbe mo ni njo le to keyin o gbowo to ba se ruqya mo si ti ma hadithi wa hadithi e sahabi annabi muhammad sallallahu alaihi wasallam ti won ke fatiha se ni ta keke ta ti won si ni ka to ke e fun wa ni nkan koda won o pin ti won fun won yi won ni awon bi ai agun tan kan kan ni won ko fun won
wọn làwọn kò dọ́dọ̀ ànẹ́bí báyìí pé halali ni káwọn ọgbà làwọn tó pin bí àwọn bẹ̀rù ọlọ́run dénú inú madina kó ti sẹlẹ̀ wọ́n sì kò dọ́dọ̀ ànẹ́bí sọ̀rọ̀sọ́nà ànẹ́bí náà ẹ̀tọ́ yín ni pé inú tí èèyàn lè gbowó ní tí ànẹ́bí ń wí fún wọn ni pé béèyàn bá ṣe rúkìá fún yàn kì í ṣe é wọ̀ pé ó ṣe rúkìá tó jẹ́ halali fún yàn ọgbà owó àmọ́ àwọn afá wa ní ká má gbọ́ yé kọjá abẹ́hún bí tí ń lọ nù ká má gbọ́ yé kọjá kíní kọjá abẹ́hún wọ́n ní òsọ́ kan nù afá látòrí sọ̀hábí ànẹ́bí tó fi dórúkọ àwọn ìmáàmù málìkí àbú hanifa ṣáfì àti gbogbo àwọn tọ́tẹ̀lé wọn tọ́tẹ̀lé wọn tá à ń gbọ́hún tó wá sọ rúkì àbíṣẹ́ tó jòkó jì èyí tá à ń pè ní jálàbí tó wá ba débi pé àwọn míì ń tẹ káàdì kọ́dà bí gbàtẹ́ lọ síjù ni àwọn wọn kọ́ kíní fún ẹ̀kọ́ yá ẹlọgba tàdá ẹlọgba hàntúndínlé ogun àpọ́ńtímẹ́ǹtì tó gbélé yẹ̀dá kan kì í ṣe sí àfà ọ̀la ntí àfà jogun lọ́dọ̀ ànábì ọlọ́run ó jù báwọn lọ ẹlọ ẹja lọ kàtàn pé kí ni ànábì muhammad sọ̀rọ̀ sálàmù ń ṣe gẹ́gẹ́ bí àfà kí ni abubakar ń ṣe gẹ́gẹ́ bí ìmáàmù kí ni ìmáàmù máàlìkì ń ṣe gẹ́gẹ́ bí àfà gbogbo iṣẹ́ yìí ò sínú iṣẹ́ táwọn ń ṣe o tọ ẹni wá ní sálẹ̀ kí òun lẹ́yìn tí ń ṣe ṣẹ́rí tí ń jẹ́ jálàbí ń tọ́ pọ̀ ni ẹ̀ ń tí a fi dáhùn ni pé gbogbo jálàbí téèyàn bá ń ṣe tí ọba tí ì fi ẹbọ kún tí ọba tí ì fi kíni tí ò fi ṣírùkù yẹn ni pé ká mú nǹkan pọ̀ mọ́ lọ́run tí máa sọ̀yàn di kẹfẹ́ rí tí ọba tí ì fi kún mùsùlùmí ni gbogbo mùsùlùmí là á sì kí òun lẹ́yìn ẹ̀ kọ́dà bí ń ṣe lọ́run gbogbo mùsùlùmí là á lè kíni là á lè tò lẹ́yìn rẹ̀ kírun àmì ń gẹ́yìn ẹjẹ̀ ń gẹ̀yìn náà ṣé ó lè tò lẹ́yìn kẹfẹ́ rí ó kírun ẹ́ ọ̀lọ́ pé kí pásọ̀ kan ní ìsìn pásọ̀ ẹ̀dá fún ṣe ẹ̀mọ́ fati àké ẹ̀bọ́ wájú àbí babaláwo akọyin kúrò aláwo náà lẹ́kẹ̀ẹ́ àtò lẹ́yìn yìí ọba mú bẹ́ẹ̀ ẹ mẹ́jọ àtàrà wa ṣe rí gbogbo ẹni tó bá ti ṣe ń tí yọ̀yàn kó nú ìsìláàmù bọ́ọ̀bá ń tò lẹ́yìn rẹ̀ ò ń gbòòrùn rẹ̀ sí kànga ni o torí pé ẹni tí òun tiẹ̀ gan wọlé lọ́dọ̀ ọlọ́run ẹ ìwọ sì wá tò lẹ́yìn tiẹ̀ tí ó lè dìwọ́ lọ́wájú ọlọ́run àmọ́ ẹ má jẹ́ ká gbé kọjá bí tí ẹ̀rí ṣẹ̀rí àgbẹ̀ kà lẹ́yìn bá ń ṣe jálàbí tí ò tí ì mú kínní tí ì ṣẹbọ tí ì ṣe ṣíríkù pẹ̀lú ọlọ́run mùsùlùmí ni wọ́n bá jẹun ní ìmáàmù ẹ̀kẹ́hùn lẹ́yìn àmọ́ níjọ́ tó bá ti ṣe nǹkan kan nù tí jẹ́ pé èèyàn mú nǹkan pọ̀ mọ́ ọlọ́run nírú àwọn ẹ̀xámpù tá a mú kalẹ̀ yìí àbómi tó sọ di tó ti kú ní mùsùlùmí irú ẹni bẹ́ẹ̀ kí èèyàn mọ́tò lẹ́yìn rẹ̀ kí wọ́n máa pọ̀ lọ́wọ́ owó jálàbí tí wọ́n fi kọ́mọ́sì ṣe rí gbogbo lẹ̀ láyé ànábì sọ̀rọ̀ sọ́lọ́m lára ń tọ́lọ́m fi kẹ́ òun jóì láti lè yà arúgbó masjidan wọ́tọ̀ hùwà gbogbo lẹ̀ ní mùsùlùmí ti lè kẹ́hùn àyàfi ta bára ẹ̀gbìn bẹ́ wọ́n fi owó jálàbí kọ wọ́n fi owó nǹkan míì kọ bá irun tiẹ̀ tó kẹ́hùn bẹ̀ jẹ́ àmọ́ èyí tó dá òun ni bọ́ bá wà nípò pé èèyàn fi owó tó mọ̀ kówó tí ọlọ́run ọ̀fara mọ́kọ́gbà ọwọ́ ní ní ọ̀ lọ́ọ́ fi kọ́ mọ́ṣáláṣí má gbàrú ẹ̀ ìwọ ló lè lẹ́sẹ̀ pé o fi kọ́ mọ́ṣáláṣí àmọ́ ọkọ̀ mọ́ṣáláṣí ìwọ wọbẹ̀ ó kírun gbogbo òórùn tiẹ̀ ọ̀bàjẹ́ nítorí ìpowó jálàbí àbúrò nǹkan mi lọ fi kọ́ mọ́ṣáláṣí pẹ̀lú ẹ̀rí pé jọ́ ìdájọ́ ilé arúgbó masjidan wọ́tọ̀ọ̀ ànábì ní gbogbo lẹ̀ lọ́lọ́run ṣe ní mọ́ṣáláṣí àti ibi tá a ti lè ṣe tọ́wọ́ fún àyùmọ̀ ọlọ́run wa. Wọ́n bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ pé sísà tí bírọ́dà kan sí fún ọ̀fẹ́fẹ́ na sísà ò láìkì bírọ́dà tó ní sùn ìjẹ́ ó lè torí ẹ̀ sí ìsìkára wọ́n ní lẹ́yìn náà pé ẹyẹ kan bẹ tí wọ́n ti lọ́ bá ti dọ́wọ́ alẹ́ nílùú àmọ́ tó bá ti wá tó àyè máa ṣe àwọn òbí ìlà bí i kí ni ìyàwó islam kò sí ìbéèrè. Ìbéèrè alákọ̀ọ́kọ́ náà ó lè ṣe ìsìkára torí pé arábìnrin yìí ní kò wù ú àbí olúwa sì ní wá àṣà antakarahu shay'an wa yaj'alullahu fihi khayran kathira ẹ lè kórìíra nǹkan kan gbà míì kò sì pé bẹ̀ gan lórí sí wa
ọjọ́ tó ti lọ ní ìbá sọ́tàn bí alimamu maliki ìyá imamu maliki pẹ̀lú bàbá imamu maliki nítàn náà ní kúkúrú ní gbérú ń tọ́sẹlẹ̀ ìṣẹlẹ̀ ní àárín ìyá àti bàbá imamu maliki náà nígbà wọn mú ya imamu maliki wá fi hàn bàbá imamu maliki kò wú àmọ́ràn ti àyà yìí pé ọmọ lè ṣe pé tí ó gùn yìí gan-an ibẹ̀ lórí ta ni ọ̀ràn ti bàbá imamu maliki mọ́ tí ẹ̀ bá ikọ́ fẹ́ ya imamu maliki tó bí maliki torí náà obìnrin yìí àgbà ní márùn kó ṣe sèkára bí ọba wù ọ tọ́lọ́ náà sì rí pé kò sóore ń bẹ̀ ọlọ́run yọ wá fi hàn ọ́ ẹ̀mí rí oko ń bẹ̀ yányán àmọ́ ìwọ̀n ò dí sèkára lọ́wọ́ bí ọba wù yàn èèyàn ṣe lè ṣe sèkára náà torí pé o lè mọ́ wù ọ́ o kó ṣe pọ́lọ́run ó rí pé òre ń bẹ̀ ń bẹ̀ ọlọ́run àná àwọn ọmọrú ẹyẹ tí ń dùn yìí èyí tá nẹ́bí sọ àṣọlám ká kìlọ̀ fún wa òun lè táwọn ará ajá ìlé ń gba ayé ànábì máa ṣe òun ni pé wọ́n ti láwọn ẹyẹ kan tó ṣe pé wọ́n máa wo bó o ní bẹ́yẹ yìí bá fẹ́ fò bọ́yá wà lórí pánù tọ́ba fò tó gbéra ẹwu ẹyẹ gẹ́gẹ́ bí tí ìmọ̀mù kan mọ́rùn nílẹ̀ kan ẹyẹ ń bá gbèsè ayé jẹ́ lọ fún rẹ̀ àwa sì ń àtúntu síbòmíì ẹ pé bí ẹ bá lẹ́kùn mẹ́yẹ ẹyẹ lè fò sẹ́gbẹ̀ẹ́ ọ̀tún bọ́ bá ṣe pẹ́ gbé ó sì lọ́lọ́ ní kí atẹ́gùn bí ọ bá lámú àwọn tún mú pé ẹyẹ yẹ ẹgbẹ́ ọ̀tún lọ́yà sí oore nù ẹyẹ yìí bẹ ti lé ẹrí pé ẹgbẹ́ ó sì lọ́yà sí tàṣàwùn aburú nù ànábì ni ẹ jìnà sí gbogbo kàn kàn ún àtẹ̀yìn àtẹ̀yẹ ọlọ́lọ́dá yín tó irú eléyìí òun ni ànábì kìlọ̀ rẹ̀ fún wa bọ́ bá pé àwọn ẹni yìí wọ́n bá nú ọ̀rọ̀ táwọn èèyàn máa sọ wípé sẹ́mi páwọn ilẹ̀ yorùbá mi wọ́n ní àwọn ẹyẹ kowé àbí àwọn ẹ̀yá àwọn nkankan bọ́ bá ikọ́ bá rú bẹ́ẹ̀ gbogbo ntẹ́yìn bá gbọ́ ní nǹkan ṣètọ́ni báyìí ni kọ́ máa ṣe àwọn gbòbìlà ìmẹ́lẹ̀ ṣètọ́ni kọ̀tì bọ́ bá ipé yìí wọn ní kọ̀ láì fi wọ́n máa ṣe. Wọ́n ní Haruta àti Maru ti gbé àyè náà. Haruta wa Maru ti náà. Haruta wa Maru ti gbé àyè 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 náà. Sẹ́rin tí wọ́n pè ní medicine generally àti traditional àti conventional àti modern òun ni pé n tí àwọn èèyàn gain from experience n táwọn èèyàn gain from kíni pẹ̀lú ìrírí ìrírí ni pé ẹnìkan o nípìlẹ̀ wọ́n dán kíní kan wò pé irú ewé báyìí ẹnìkan ń yàgbẹ́ ń jò nìyí nigbati o si kọ́lẹ̀ inú àwọn tó kọ́ tán bó ni medicine ṣe bẹ̀rẹ̀ wọ́n ní ara tí wọ́n rí ni pé bí wọ́n bá especially tech and traditional medicine wọ́n ní wọ́n bá ń darán jẹ́ ni wọ́n fi láwọn tí máa darán jẹ́ ń gbà wọ́n ní mọ̀ ń pa traditional medicine torí pé bí wọ́n bá ń da àwọn ẹran wọn lọ ń gbà míì wọ́n kẹsà déédéé rí i pé wọ́n yàgbẹ́ nígbà tí wọ́n máa yà tẹ́lẹ̀ wọ́n wá fi sáwọn ewé tí wọ́n jẹ láàrin ìgbà wọn wọ́n mọ̀ wá mọ́ nítọ̀ wọn wọ́n mọ̀ mọ́ nítọ̀ wọn àwọn kò sí nǹkan míì tí wọ́n jẹ ewé náà ni nígbà wọn bá tún débi pé wọ́n jẹun débi kan bá rí gbígbẹ yìí ń dá wọ́n tún mọ́ nítọ̀ ọ̀tún ni ewé tí wọ́n jẹ kẹ́yìn tí gbẹ̀ fi dá wọ́n wá dá méjèèjì ibẹ̀ wọn ni wọ́n ti develop ẹ̀ pé bẹ́ẹ̀ bá jẹru ewé yìí yọ yà ń gbẹ bọ́ bá sì jẹru ewé yìí yọ ṣe kí ni yọ dàgbẹ́ sẹ́rí gbogbo eléyìí islam ọ̀kọ́ o n tó ṣe pé ní experience ọmọ èèyàn gbogbo ti ń bẹ lórí ilẹ̀ ayé wọ́n lẹ́bi kọ̀lákọ̀lákun mẹ́fìl àgbè jẹ̀míà ọlọ́run lòun lòun dá gbogbo ti ń bẹ lórí ilẹ̀ ayé fún gbádùn yín ó fi mọ ewé ó fi mọ egbòogi nkankan sẹ́rí ni mo wí lẹ́ẹ̀kan tí ọba ti ní pé à ń pè nǹkan míì lẹ́yìn ọlọ́run wípé gẹ́gẹ́ bí ìrírí ọmọ èèyàn bẹ́ẹ̀ bá lo ẹwọ́ agbó tẹ̀mí máa ń mu nísìn kò nídìí èèyàn kọ bọ̀ kágbó jẹ̀ bí ó tó ṣiṣẹ́ àbí agbó bà kò nídìí pé àbí kẹ́ ẹ pé kíní kan sí kí ó tó mú ibà lọ o gbogbo eléyìí wọn ṣe ń nà ọ̀ràn sẹ́rù gbogbo yìí wọn ṣe ń nà ọ̀ràn kíni kò ṣe ń nà ọ̀dán kò ṣe ń nà sẹ́rù tọ́lọ́run ọ̀pẹ tó gbé yìí ti bẹ́ẹ̀ ní kúkúrú kíni ìbẹ̀rẹ̀ méjì ní abẹ́ abọ́yítá.
ẹ̀bẹ̀ akẹ́kọ̀ọ́ àmì àjọ ti lọ. Pé Haruta wà mọ̀ èsì rẹ̀ ń bẹ́ nù ayà ni, àwọn náà ni iná máa náhánú fìtìnàtùn. Ọlọ́run ní pọ́pọ́sì tó fi sẹ́ndì wọn wá fáyé láti dá wọn kan wò. Àwọn òsì gbọ́dọ̀ wádìí pé èsì tọ́lọ́run wá dá wọn kan wò. Èèyàn gbọ́dọ̀ mọ àlá rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ èèyàn tí ń bá ń sọ̀rọ̀ Ọlọ́run. Àmọ́ èsì lórí ìbéèrè tẹ́ni ìbéèrè pé kí ló dé tí wọ́n wá ìbẹ̀ nù ayà ni. Àwọn náà sì ń wí fáwọn èèyàn wọn tan àwọn èèyàn pé iná máa náhánú fìtìnàtùn. Ọlọ́run fi wá dáyé wò ni o, ó ní tọ́lọ́run rán wa wá ṣe o. Fàlá takfur. So bó ti jẹ́ nu Allahu a'lam. Ẹni ní kí ni ìdájọ́ ṣẹ̀rí àlórí ẹni tí a bá mọ̀ ní? Kí ni ìdájọ́ ṣẹ̀rí àlórí ẹni tí ń pìdán? Nínú ṣẹ̀ríà èyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa wí jùmùhúrù àwọn onímọ̀, òun ni pé ní ìdájọ́ ẹni tí ń pidán òun ni pé kẹfìrí. Kódà ìdájọ́ rẹ̀ nábẹ́ ìjọba ìsìláàmù gẹ́gẹ́ bí Ọmọ̀ Rúbọ́nì Ìkàtọ́bì ti kọ́ lákọọ́lẹ̀ ọ̀sọ̀ lẹ́nu ọkọ̀ kalẹ̀. Gbogbo ẹni ẹ bá gbámú tí ń pidán, kódà ìdájọ́ kí wọ́n pa ni wọ́n máa wọn máa dá fún nínú níbi tí ìjọba ìsìláàmù bá wà. Torí pé wọ́n rí ọ̀pọ̀lọpọ̀ ewu tí ń bẹ ń bi iṣẹ́ tí wọ́n ń gbé ṣe. Torí náà eléyìí ni ìdájọ́ ṣẹ̀ríà o. Àmọ́ bá a bá ń sọ ìdájọ́ ṣẹ̀ríà, ìdájọ́ ṣẹ̀ríà ò sí lọ́wọ́ èmi ìwọ o. Ìdájọ́ ṣẹ̀ríà ń bẹ lọ́wọ́ aláṣẹ kí ni? Lọ́wọ́ aláṣẹ Mùsùlùmí. Àmọ́ kí ni ìdájọ́ ṣẹ̀ríà? Ìdájọ́ ṣẹ̀ríà nìyẹn tí ń bẹ lákọọ́lẹ̀ bẹ́ẹ̀. Táwa ní lórí ìdájọ́ yìí òun láláṣẹ Mùsùlùmí. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ọ̀ka kinní kan ẹ̀yìn àsopọ̀ ogun eyín tó bá wọnú tí mo wí lẹ́ẹ̀kan ipe bóyá rún kankan tẹ́nìkan ti ṣe bẹ́yìn bá ń dààmú ọmọ ní ṣẹ̀rọ ogun eyín tó bá ti ní pé à ń so márùn-ún ó ti ń fi hàn pé ó ti ní ṣíríkù nù. Èyí ń yàtọ̀ fún pé àárí tí wọ́n lo nǹkan báyìí níbìkan ó sì ṣiṣẹ́ pẹ̀lú yọ̀ǹda. Kódà àwọn àfa máa ń fi kún pé sẹ́rí gbogbo alo ewé alo egbò alo àgbo. Èèyàn gbọ́dọ̀ máa gbàgbọ́ pé ní bọ́lọ́run ọ̀bá ní ó ṣiṣẹ́ o kò ní ṣiṣẹ́ o. Má báyìí máa ń yàrá rẹ̀ jẹ́ o. Má báyìí máa ń yàrá rẹ̀ jẹ́ o. Èèyàn gbọ́dọ̀ ní ìtìkọ́ọ̀dù pé n tóun lò yí gan-an òun ló yí ti ń ṣèwọ́ padà pé Ọlọ́run lọ́kàn ní kọjẹ́ sábà mi. Àmọ́ ṣe rí eléyìí tó bá ti lọ bí irú eléyìí tẹ wí ká jìnà sí pétépété. Ó ti wọnú tá ànábì pè ní kíni? Ànábì ní mọ̀nà alákọ̀tẹ̀mímà ẹni ọba so nǹkan márùn-ún fakọ̀dé àṣìràkà ó ti ṣẹbọ pẹ̀lú Ọlọ́run o. Kódà ń bomi ànábì ní mọ̀nà alákọ̀tẹ̀mímà ẹni ọba so nǹkan márùn-ún fàlá àtàmàlọ́wù lẹ́wù ntọ́ Ọlọ́run ó ṣe fún kò ní ṣe. Lóríṣiríṣi ọ̀nà lànábì fi kọ̀ndẹ́mù gbogbo àsomọ́lé. Ẹja bọ́lọ́run ọba wa dúó wàhú wa hasbuna yóò sì tó wa. Nínú tá ànábì pè ní ṣíríkù onírú ètò ẹ̀dá kan yìí o. Gbogbo ẹni tí ń bá ń ṣe ẹ̀dá kan inú ìtọ́ tiẹ̀ tún burú ẹ̀rọ míì mo ti rántí nísìn wọ́n wàá tún ya fọ́tò ṣéwù kan. Iná lèláhi wa iná ilẹ̀ ọ̀jìn. Ẹ̀dá kan ẹja pàtí Mùsùlùmí ẹja bọ́lọ́run ọba wa dúó. Kí ni wọ́n náà ń sọ ọ̀hún? Ṣé Ọlọ́run ní ń sọ ọmọ yìí ni? Àbẹ́ ni ó ya fọ́tò rẹ̀ tó gbé kọ́run rẹ̀. Allahu akbar. Wọ́n ní kí wọ́n ṣàlàyé àdínkù. Náà. Àlàyé rẹ̀ ní kúkúrú torí ọjọ́ ti lọ gẹ́gẹ́ bí àdéhùn wa. Ànábì sọ̀rọ̀ sálàm ní ànábì kan nú àwọn ànábì Ọlọ́run. Sá ànábì ti ẹnu. Torí ẹja gbọ́ ṣẹ̀rí àtọ́lọ́run fi rán ànábì Muhammad sọ̀rọ̀ sálàm yé. Nínú ṣẹ̀rí àwọn ń pe kíní kan ní ṣáríù máa ń kọ̀bìlànà. Ṣáríù máa ń kọ̀bìlànà. Ṣẹ̀rí ànábì Ọlọ́run kan tó ti lọ káwo tó kí ànábì Ọlọ́run ká ànábì Muhammad tó dé.
awon kan be tolorun le yonda fa awon anabi kan to ti lo ata awon jo won yo si dori anabi to tele won olorun o lo won yonda re ma eyan gboro ma wa ro lo le ti pe bo yonda fun anabi to un e se to ni ka wo mase be ni opolopo oro sharia ri aje ran ile je ti gbogbo yan ma anabi musa alayhi salatu wassalam awa no ta pe ninu tin be nu in tolorun yonda fun oun ni pe beyan ba fe fe yawo bo ba fe gbantan o tun le se kini o le fe aburo ke se wo ngba ta nabi ti wa si de oluwa le wo ni wa antajimaru baina ukhtaini ko da antefi ma ko ti saju be oluwa ni illa ma ko di salafa tori na bi hadith yi arinu awon ni mimo ton la hadith ni o lese nle bo ba ti wa lese nle anabi ni anabi olohun kan ma lala sinu yepe se anabi muhammad lala sinu yepe torina ima lala sinu yepe anabi sallallahu alaihi wasallam o mu wa fa wa o hadith yi si se nte yan le wa gbese le pe ge bi nto jonu ke yan ma pe olohun ibo yonda fun awon ajo kan bayi e se to ni ka wo mede be to bo ti jeno abo ka to yonda fun wa baba to ko ne wole kan yan ọpọ bere rẹ ne ọkọ alejo ni awọn ọjọ ko wa na bismillah e bi era mo fe sale aziz e so na nisi na oro pe anabi o sa ara ti ta ni bi aziz ye te bi mama wa ba ko na ni ga na magaga bo lo se da e da de bi do un se ta jo so fun o pe e ta de bi mo se gege ne ora ba so pe anabi gan so pe nje oro run ino fis gboru nkan ba won ke wa pe kini mo lo ti fe ri te bi ko ti to ba ni lo se gboro se gboro se mo da ni so kan lo sa ba le se dada ino me dun ku po pa ba so tin be nu wa ri kin to da un bere won a ba so pataki nisin bi pe ati mo to orisi kan ati wa dun to we ni le fo to orisi keji era kun gbogbo wa na aten to le dije ti o wi ti e bi ti won yi aten ti o le wi ti e gbogbo bi a ba ti gbo pe se ri pe sa lebu pe eyan o ti mo pe nkan kan o da o sese wa mo eya agbalagbe ni ai dagba mo sawo enjo ti baba Abubakar Siddiq ti o mo gbogbo nte yin sese mo yi ewa won mo le pe afa yi lo mo mi awon mo wa yi baba na ti jo mo fa awon baba tawon tin lo opportunity ati gbo yi injo ta buku hafa to je baba baba tani Abubakar Siddiq akole nbe pe ko si un dudu kan mo lori Abubakar hafa injo na ta na bi bin so pe ah e lo pa erun re da e ma ma pe dudu pa da o aye kun to ba ti kun kun aye kun ni kini I die and do a may a day pada sawo me and that be and she mo fe payo me ni pe ke sa lebu pe bi mo ba de ni je se wa mo pe nkan yo da lo je mutabu ko ha pa wa obi allah wa ama gugu jo to lo mba ti ni agboro olohun e da ko je ama ju to wo wa le fo lo ntin je islam na olohun ko ma sa joro ba fa ti wi olohun joro afa lohun oro emi na lohun oro gugu wa na lohun na ni bere afa atama'imu afa ni tawon ma tele ni pe paro se ri beyan ba gbo hadith anabi sallallahu alaihi wasallam ye ko strange ba ba ti gbo yun in te yan ma lodo yan na ni yo fi we ke se pe paro la nabi wi gbogbo in te yan ba nse kini tin ba nwe tin ba nso lo je nka hadith te kan pe man allaqa tamima anabi la ni o ba so tamima na ni tama'imu tamima ni singular tamaimu ni kini plural so anabi na ti wi nte wi un pe won ma so ni ama ge wa se pe dada na ba so madi won le so madi won le so ma orun gbogbo nte yan ba ti we tin so mara oun ni laruba ko do so ko le na gbogbo nti won ba tin we ti won so oun ni laruba wa npe ni jamu re plural re la npe ni atamaimu tori na yi te yin wi un oko sabere eyi te mi na wi le kan oko sabere n gbogbo nkan ona telomi na ba bi n we nkan ti n ba n so mo anywhere ti n ba n so mo anabi ni man allaqa tamima fala atamma allahu lahu ninu hadithi mi man allaqa tamima faqad ashraka
ala ni enyoba so temima ka wiba nku wa kodi ashiraka gbogbo idini ile ni mato ni ohun siarin mato ni gbogbo e na iran temima ni esi ja jina si gbogbo e olohun o to wa o olohun o to wa mo n ba enikan sawada kan jo ni mo ni e se to se pe oro ti e ba gbo lodo awon imam ko mo ru abawon afun sunna eyun le so di ariwo gbogbo aye awon mi na nso nta nso e ki gbegbe awon se so won ni bo ti so mo ni emi gbo ni radio Kwara ti won pe radio Kwara ise egbe asoko ke ise egbe egbe ari male ko se ere ni ga gbogbo radio Kwara wi bu yi tori na awa ta je tun wa wi ta npo lohun lo wi anabi o ye ke gbo yi un olohun ko ma sa sanu wa o wa sallallahu ala nabiyyina muhammad wa ala alihi wa sahbihi.